nígbà tí mo débi àyípadà dáadáa ọwọ́ bí inú mi dùn bó ṣe yẹ kó máa rí nìyẹn tí èèyàn bá wà níbi kan tó bá tún padà débẹ̀ àyípadà ibẹ̀ ni wọ́n sọ bí nǹkan bí progress ṣe rí bẹ̀. Number one, níjọ́ tí ọ̀gá wa ń bá mi sọ̀rọ̀ lórí fóònù wọ́n á sọ fún pé wà láì fàláì súnmọ́ mi láì. Ó rí pé nígbà tó invite mi, mo ní àìyí parí lẹ́yìn olórí o. Mo ní kọ́kọ́ lọ bá Yinka o bèrè lọ́wọ́ ẹ̀ o. Wọ́n dẹ̀ ní o pè mí padà. Ó ní kódà nígbà tó wà lọ́dọ̀ ẹ̀ ló pè mí. Èmi sì ń ṣe programme lọ. Ní túdó nígbà tó pè mí ẹ̀ ni mo fi pè padà. Ó ní kò sí problem o. Mo ti sọ bẹ́ẹ̀ ni pé ó lè wù ọ́. Ó lè mọ́ wo ẹni tó ní station. Èmi mo ní station bí torí mi mo lẹni tó ní station bí. Ṣùgbọ́n ìgbà míì wà èèyàn yìí máa já ìdá lóríkọ̀. Èèyàn máa béèrè lọ́wọ́ olójú kó tó gbà ó ni mo fi nípa òbẹ̀rẹ̀. Nígbà tó ń bá mi sọ̀rọ̀ lórí fóònù sọ fún pé wà láìkọ̀ṣẹ́ mi. Mo fi Ọlọ́run búra ẹsẹ̀ tá a nípa ń ṣẹra wá. Ìyá àtọ máa ń jà, bàbá àtọ máa ń jà. Àwọn tó jà búrò nínú ọmọ àyà, àjọ ní gbólóhùn aṣọ, á dẹ̀ parí ẹ̀. Nílẹ̀ bá jà àjà kan tí ọba parí, nígbò lèèyàn jà ní. Ó ní ààyè nǹkan tó lọ́hùn-ún, ó ní nǹkan tó lọ́hùn-ún àkọọ́lẹ̀ tí kò lórí kankan. Tí èèyàn bá máa lo 2 years níbì kan, bífẹ̀ yẹn ti wulẹ̀ ọ̀pọ̀ tó, tí èèyàn bá lo 2.5 years, àbí 2 years 5 days, ẹ̀tẹ́ ni ó fi lo ọjọ́ 5 tó kù. Àlọ́ àti ó ti ẹ̀tẹ̀síwájú. Ẹ̀yin ọmọ ẹ̀kọ́ kọ́ bá ìdọ̀bálẹ̀. Ìdọ̀bálẹ̀ wo ni eléyìí? Embarrassment. Ó ní reason. Mo pe bọ̀dà ní nǹkan bí oṣù méjì mẹ́ta sẹ́yìn. Ẹ dìde. Ẹ má wà báyìí. Èmi mo dọ̀bálẹ̀. Mo ní bọ̀dà ọkàn mi ò balẹ̀. Mo ṣẹ̀yìn. Mo ní mo dẹ̀ ń regret, ó jẹ́ nǹkan tó dùn mí jù ní ayé tí mo regret jù láyé pé mo ṣẹ̀yìn. Ní tán sọ yìí ni wọ́n sọ níjọ́ náà náà. Wà láàrín ìṣúná wọn ni mi ò ṣe àwọn. Wọ́n ní mi ò ṣe àwọn. Wọ́n ní ìgbẹ́ ṣe sọ ẹ̀sìn. Àkọọ́lẹ̀ àbí àdé. Wọ́n ní ní tán bá ní nǹkan tí èèyàn ṣe láyé tí èèyàn regret jù. Ìgbésẹ̀ tí mo gbé jọ náà ni ó dùn mí bọ̀dà kò ṣe é gbà padà a ní tó ṣe withdraw ni tẹ́ ẹ̀ bá jẹ́ onísùúrù tẹ́ ẹ̀ wà àgbàlagbà ìjọ náà nìkan á bàjẹ́ ẹ̀dẹ̀ ń tẹnu mọ́ kínní kan jọ náà ní Yinka ní sùúrù o Yinka ní sùúrù o aṣíwájú ni ó èèyàn bínú báyìí èèyàn bínú báyìí o ní sùúrù o. Ìwọ́n tó gbé iṣẹ́ fún wọn ni wọ́n ní ìwọ́n kọ́ mo sì ń bá wí o ní wọ́n mọ̀ bọ́ ọkọ̀ kò pa ọ̀sìn. Ọwá Adélé ọwá ní labourer kan bóòlù ló ṣe ń ṣeun ọwá ń bá labourer sọ̀rọ̀ tó ní supervisor tó lé engineer. Kí ló kọ̀ pẹ̀lú Yinka ìbọ̀ wí? Kí ló kọ̀ pẹ̀lú ṣe wọ̀n bá wí? Èmi tí màá dúró ń bì tí màá pé lónìí o jẹ́ wá ń sọ̀rọ̀ rédíò báyìí tí ì sì níbi kankan tí màá ń lọ. Kọ̀dẹ̀ sí rédíò station kan tí bá mi sọ̀rọ̀ láyé ṣé mi sọ fún ọ. Àwọn báyìí pè mí o, àwọn báyìí pè mí o. Mi ò ní dalẹ̀. Kódà ní ọdún wà kúrò bí ọ sọ̀rọ̀ kan ló mú gbogbo ọ̀rọ̀ náà kúrò lọ́kàn mi. Mo ní Yinka tí n bá kúrò bí mo ń lọ rédíò station mi o. Oníbọ̀dá oní Ọlọ́run sọ̀nà yín ní rere. Gbogbo ojú òkè omi fẹ́ jábọ́ lójú mi. Mo kó sínú ọkọ̀ ọjọ́ náà. Tọ́ bá fìbínú sọ̀rọ̀ náà ó lè ṣe. Tọ́ bá sọ kankan ó lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ọ wá ń ṣẹlẹ̀ lénìí tí ọ bá nínú ìràwọ̀ èèyàn nínú ilé àjọṣepọ̀.